ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطيع الله ورسوله فقد فاز فوزا عظيما. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad òun náà ló kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ onímọ̀ ńlá mi ọ̀ṣukuru nasa ńlá mi ọ̀ṣukuru lá ẹni tí ò bá lè dúpẹ́ fún èèyàn olùdúpẹ́ orí tọ́lọ́ bá ṣe fún náà ẹ̀yin olùgbọ́ owó ètò wa a máa dúpẹ́ fún yín o adúpẹ́ a lè máa dárúkọ gbogbo àmọ́ ẹ̀ pọ̀ fún wa tẹ́ dúró ti Ọlọ́run bá irú ti orí rédíò yìí tí à ń ṣe ẹni pé Alhaji wa Saheed Ọlásùnkànmí Owólabí ni wọ́n ń bá wa gbé tìmú tẹlifíṣàn tọ̀sẹ̀ yìí Alhaji wa Ibrahim Ọlásùnkànmí Ọláwálé Kásùmù àti Alhaji Sọ́lá tìmú tẹlifíṣàn Kásùmù àwọn ni wọ́n ní tìmú tẹlifíṣàn gbogbo ẹ̀ náà Ọlọ́run kó bá san gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ran Islam lọ́wọ́ látara wa kọ́lọ́kọ́lọ́ lọ́wọ́ kí la fẹ́ gbé sọ lénìí òun náà ni awuyewuye tó wà níta báyìí a máa ń sọ yìí pé Ọlọ́run bá sọ sínú Kùránì pé bismillahir rahmanir rahim ma faratna fil kitabi min shay'in kò sí nǹkan kan táwọn Ọlọ́run bá tá a gbàgbé tá a sọ kò sí nǹkan kan náà. After giving thanks to Almighty Allah for His benevolence, for His mercy, for His compassion on us, we seek for His blessing, the unlimited, the ceaseless blessing on the best of mankind, our teacher, our mentor, our guide, Holy Prophet Mustafa Muhammad sallallahu alaihi wasallam, and all His household, and those who follow His way on the day of resurrection. We are going to discuss what is going on right now in Nigeria, the pandemonium that we are facing. What is the way out? We have been saying it that Salam said, Allah said, there's nothing not been mentioned in the Quran. He said, ask those who know, if you know not. First, Allah fikri kotola talamun. Ebi lo to mo te yin ba ṣàlàyé ma. Tí wala bá ṣẹlẹ̀ báyìí, bọ́lọ̀ bá ti kọ́ kìlọ̀ fún wa. Kí ló wí? Ó ní bismillahir rahmanir rahim. Ìtakò fìtínà la tusibana salamu minkum asan. Ọlọ́ba ní ẹ páyà wàhálà o. Ẹ páyà fìtínà o. Ẹ páyà làásìgbò tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ kò ní mọ lórí àwọn tó fà á. He said fear, riot, fear, pandemonium, fear, trial and tribulation, that when it starts, it will not end or happen only to those who started it. Tó bá bẹ̀rẹ̀ kò ní mọ lórí àwọn tó fọ́ fà ọ̀nà láàrin orí àti bẹ̀rẹ̀ ìta wà bá délé ni. Ká kọ́kọ́ ra lẹ́kọ̀ọ́ pé kí ni Ànábì sọ pé ká máa ṣe ìyẹn lákọ́kọ́ tí wàhálà bá ṣẹlẹ̀ báyìí. Let us first of all teach ourselves. What are the teachings of the Prophet sallam in terms of pandemonium? Nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́ ó ní ká ṣọ́ ọ̀rọ̀ wa sísọ. Ká ṣọ́ ọ̀rọ̀ wa sísọ. That is the first warning from the Prophet Muhammad sallallahu alaihi wasallam. We should watch our utterances, our statement, not to ignite or to contribute to the already tense situation. Nínú riot tó ti gbajúmọ̀ jù ó ní Rwanda riot. A journalist ló wẹ̀ sí repeat ẹ̀ pé àǹkan cockroach ni wọ́n pé kill all the cockroach. One of the worst genocide in African country is the one in Rwanda. It's time by the journalist calling a tribe a cockroach. Ó ń pè wọ́n ní aáyán. Àkọ́ṣọ́ ẹnu ara wa ká má post ń tàbá verify
ká má comment ká má like torí wàhálà tí Facebook ti dálẹ̀ ń sìn ọlọ́nìkan ló lè kápá ẹ̀. Some people are just sharing posts, commenting, liking without verify the authenticity of that stories. A lot of fake news olódá wàhálà ilẹ̀ tó pọ̀. Fine, àwọn àmì lọ sí Lekki toll gate we supposed not to be. Àwọn ọ̀nà míì wà tán lè fi disperse àwọn protestants nígbà tí wọ́n ti defy curfew wọn náà ti disobey òfin ìjọba. Fine, there should be an alternative way in those detention. Now ní sọ pé àwọn ọmọ wọn pa ẹ pé the army they were there on assignment, unofficial assignment. Tó bá wáyà síwájú a máa gbọ́. Islam kọ́kọ́ alẹ́kọ̀ọ́ pé káwọn máa spread káwọn máa tàn ká ń tá àbámọ̀ nípa ẹ̀ wàlá takfu ma laysa laka bi ilmu. Ọlọ́pàá ni ẹ má dúró sí tẹ́ mọ̀ Suratul Isra inna sam'a ń tẹ́ bá fetí gbọ́ wal basara tẹ́ bá fojú rí wal fuada tẹ́ bá kàn rò kúlù ulaika kana anhu mas'ula gbogbo ẹ̀ lẹ́ máa ròyìn lẹ́ máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀ba. Say, never stand what you do not, because you're seeing, you're hearing, you're thinking, you are going to give account of it on the day of resurrection. Àkọ́kọ́ nìyẹn o ẹ̀yin ọmọ ìyá tájọ́ máa kẹ́kọ̀ọ́ protest to da ẹ̀kọ́ fi debate yẹn nana right now. Don't debate either protest is Islamic or un-Islamic. Ohun tó dá mi lójú ni pé kódà wọn tó sọ pé protest da kò ṣe ni protest eléyìí. Those who support protest, I'm very sure, not this type of protest. Yes, I'm very sure. Although they pé kò dáa, ohun tó máa gbẹ̀yìn ẹ̀gbà náà pé kò dáa. Those who are kick and against protest, they were thinking, they know the aftermath of protest. Wọ́n náà là ń fèsì. Kúrò ká condemn ara wa, ká pè àrórúkọ kórúkọ. It has happened. Àkọ́kọ́ nípa àná mi ni ká ṣọ́ ọ̀rọ̀ wa ní sísọ. Ká má búra wa ká pè orúkọ kórúkọ ó ti ń lọ sórí tribal issue àti attack personality. Agbára wa ò ká mọ́ right now, agbára wa ò ká mọ́ a máa ṣàdúrà tá a máa ṣe, but àkọ́kọ́ ni pé watch our utterances, our posting, our comment, our likes. Don't spread any information right now. Ẹ má tàn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kálẹ̀ àkọ́kọ́ nìyẹn. Please. Nobody is right or wrong right now. Do not let's judge ourselves. Ẹjọ́ abẹ́yìn ni. Ẹlẹ́ẹ̀kejì lọ́tà wà yìí. Ká gbé ilé jókòó. Ànábì ní ká gbé ilé jókòó tí wàhálà bá ti ṣẹlẹ̀. We should try as much as we can to stay indoor, to stay safe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tọ́tà bọ́bà kí náà pé accidental discharge náà pé náà stray bullet. Àwọn èèyàn wá post nǹkan tó ti ṣẹlẹ̀ for many years wọ́n ní current one kódà mi post film wọ́n tó wá padà pé èmi ni mi ò kú o fíìmù lélẹ́yìí o wọ́n gbé mi wá ní o. DJ Switch wọ́n ló kú olówó kú olówó aláàyè ẹlòmíràn tún gbé wá bẹ́ẹ̀ olówó kú. So ló fi jẹ́ pé àwọn nǹkan tá a máa spread tá a máa comment tá a máa like ká verify ẹ̀ à ń fi ignite already tense situation ni. Mind you, we are in a diverse culture, diverse tribe, diverse thought, diverse notion. Gbogbo nǹkan ló pín yẹ́lẹ̀yẹ́lẹ́, àpín lórí ẹ̀sìn, àpín lórí ẹ̀yà, àpín lórí ọ̀rọ̀, kódà àpín lórí àwọ̀. Nigeria, when those tribal tongue may differ, but in brotherhood we stand. Immediately in tolerance, ká tolerate ara wa. So àkọ́kọ́ ni pé ká ṣọ́n tá a máa sọ, ká ṣọ́n tá a máa post. Ẹ̀kejì ni pé ká ṣe kí ni ká jókòó sí ilé. Kò dẹ̀ ń lọ o, kò ń ṣọmọ oníjà o, kò ń ṣe kíní kan o. Kí ló wá lọ síbi tán ti ń wọ́de? Ẹlòmíì ọ̀tọ̀lọ́ tó lọ lùtù ṣé protest náà ni àti sọ àìmọye iléeṣẹ́ báyìí sí àti sọ àìmọye mọ́tò àti pa àìmọye ẹ̀mí àti lọ jí ọjà ọlọ́jà nítorí tẹ̀lé kan ṣe pẹ̀lú ìjọba wọ́n ń gbé kọjá ládùúgbò oníkàlùkù yín ẹ̀mẹ́ tó lọ jí oríṣi àwọn kan náà ti jí. They looted some shops that has something to do with government and you can see them passing your area.
Some people are already waiting for the situation to go and steal, to go and rob, to go and maim. As a Muslim, stay indoor. Mùsùlùmí jókòó sílé. Jókòó sílé. Àkọ́kọ́ ni pé ká ṣọ́ ohun tá à ń sọ. Ara sọ náà ni pé ká máa wo tá à ń post, ohun tá à ń comment, tá à ń like. Èkejì ni pé ká ṣe kí ni o, ká jókòó sílé. Ká jókòó sílé. Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì ní ká ronú kí ló fa tó wà ńlẹ̀ yìí. He said we should have a sober reflection. We should contemplate. We should reflect. What are the causes of this problem? Ntó fapọ̀ o, wàhálà ntó fapọ̀. Inú Quran náà bá ní Bismillahir Rahmanir Rahim in odi to odina. Tẹ́bálẹ̀ dé pẹ̀lú ẹ̀ṣẹ̀. Èmi náà ni mo dé pẹ̀lú ìyà. Not only in Nigeria, the whole world is in commotion. The whole world. Àwọn àgbẹ̀ bíi democracy ló dáa ni, àlídà kan ló dáa ni, ọkàn ló ń bàjẹ́ ni, àwọn ọ̀dọ́ rò pé àwọn àgbàlagbà ẹ̀kọ́ ti kó mẹ́ẹ̀, káwọn ọ̀dọ́ bọ́ síbẹ̀, àwọn àgbàlagbà àwọn ọ̀dọ́ náà a lè tí ì ṣe wá mú excuses wa, a gbàgbé fundamental. What are the fundamental? In the Bible, in the Quran, Allah give us a stern warning. Pé ká má sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run bá. A serious warning. That should not join anything in worship to meet Allah. I ignore ẹ̀ náà àti ẹ̀ lọ síbẹ̀ rárá àwọn ìlú mi náà wọ́n lẹ́sìn wọ́n ṣe nǹkan tó dáa very good mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú mi wọ́n ṣe nǹkan tó dáa tell me even the so-called America tàbí pé ibẹ̀ ni gbogbo wọn dá sí ṣé ọ̀nà ni problem tí wọ́n ní. kúníkálukú ronú bo ló ti ń ṣe Ọlọ́run òpùrọ̀ ọ̀nù wa oníṣìnà inú wa amúgbó inú wa ọ̀mùtí inú wa asọ̀rọ̀ ẹ̀rìn lẹ́yìn nínú wa abatẹnijẹ́ nínú wa let everybody reflect on his vices, the liars, the backbiters, those who are committing slandering, those who are committing adultery, the fornicators, the armed robbers, the pen robbers. Every one of us have one way or the other that we are committing sins. Every Sunday church will be full to the capacity. Every Friday must be full to his brims. After services, they go back to their vices. Ọlọ́ba ní odi to odi náà tẹ́bálẹ̀ dé pẹ̀lú ẹ̀ṣẹ̀ èmi náà ni mo dé pẹ̀lú ìyà. Àrùn lọ́bẹ̀ rárá. Àrùn lọ́bẹ̀ rárá. The youth believe that they can control the situation. The other one believe that no, the youth are not ripe enough to take the control of the affairs of the country. Gbogbo àgbàgbé mo ti sọ ń gbà kan rí pé example kan kékeré ṣẹlẹ̀ ní mọ́láṣí kan ó ti ká nǹkan kí ni example náà wọ́n ra wall clock tó ń sásìkò run they bought a wall clock that tells them the time of solat wọ́n ti kọ́kọ́ rà ẹni tó kọ́ gbà secretary mosque ni because he was later he was an educated person olókọ́kọ́ gbà ó sẹ́ẹ̀tì aago yẹn tì àfààní àṣebáàgó òrùn ni ẹgbẹ́ wa àfààní gbà àfààní sẹ́ẹ̀tì ó rò pé ọ̀rọ̀ kéwù ni. The first one is an educationist. He failed because he does not follow the lay down, the modus operandi. He failed to set that wall clock. And Arabic scholars and imams also failed to set it. One member of the mosque, ẹnìkan tó wá jẹ́ jẹ́mọ̀ ní ẹgbẹ́ aago yìí wà ṣé bá aago yìí ní manual. Ó ní ìwé pélébé tán kọ sínú ẹ̀ jẹ́ ká kàwé yẹn nígbà tán kàwé yẹn kò tó ṣẹ́jú méjì wọ́n sẹ́ẹ̀tẹ̀. Why? They follow the instruction of the manufacturer of the wall clock. Parrot. Àfáà fail, oníwèé fail, ẹni tó wá ní ẹ jẹ́ ká tẹ̀lé ìwé pélébé tẹ́ni tó ṣe. It's somebody that reflect that the manufacturer of this wall clock has a leaflet. Aláyé tá a wà yìí sẹ́ ẹni tó dáa ó sọ̀rọ̀ tá a máa gbé gbà á tẹ̀lé afẹ́ gbogbo ẹ̀ kó máa lọ forget about it. A kàn máa ní at least relative peace ni ẹ̀mọ́ tó sọ tó rà tó tọ́ wa ni ẹ̀mọ́ tó sọ bẹ́ẹ̀ ni Quran 20:1-24 ó ní wàmọ́n àrọ́dọ̀ àǹfẹ́kẹ̀rẹ̀ fẹ́nà láwọn ìṣẹ̀tàdọ́ǹkà ẹ̀ tó bá ti gbé rántí mi ti ìgbésí ayé wọn náà ò ní rọrùn kán kó gba àwọn àgbàlagbà kó mẹ́ kán kó àwọn ọ̀dọ́ sí we are still going to face another problem. So right now ẹ̀kọ́ mẹ́ta táwọn mi ká kọ́ yẹn ni mò ń sọ fẹ́yìn mùsùlùmí ẹ ṣọ́ọ̀rọ̀ sọ ẹgbẹ́lẹ́ jókòó kó ní kálukú ronú lórí àwọn ìwà àbàjẹ́ tó ń hù. These are the three things right now. Kátó lọ sórí prayer
Watch your utterances, your comment, your posting, your liking. Stay as much as you can to stay indoor and stay safe, unless you have a necessity or compelled situation. Don't go out. There's already coffee imposed. Number 3, you yourself, check yourself. Where are you committing sins? Get your time here. Inú story Islam, olórí tó burú jọ wọn pè ní Ajabu Yusuf, ó burú gan. Lára àrò àní talent tó máa takò mí kí n gé orí ẹ̀ pẹ̀lú ẹ̀ ni wọ́n kírun lẹ́yìn ẹ̀ because they don't have another thing. They pray behind him. Ọ̀dìgbà tó fẹ́ pa Saheed wọ́n ní wọ́n lọ́wọ́ arákùnrin ṣe wà bàjẹ́ tó pọ̀ wọ́n jẹ́ kó pẹ̀lú mi lẹ́yìn mi. He prayed to meet Allah and Allah accepted his prayer. After killing Saheed, he was also killed. And every day kọ́ wa pé ká máa ṣàdúrà fún olórí ni ká máa ṣépè fún wọn. Pèpè tá a bá ṣe yóò máa mú wọn ṣiṣẹ́. Wọ́n dẹ̀ máa mislead wa. You should pray for them for guidance because if we continue cursing them, it's going to affect us. Àwọn àdúrà táwa fẹ́ recommend rèé. 1, àdúrà Ànábì ni Rabbi najini wa ali mimma ya'malun. Rabbi najini wa ali mimma ya'malun. Ìtumọ̀ Olúwa là mí àtàwọn ará ilé mi kò ní gbogbo aburú. Oh Allah, save me and my household from trial and tribulation. Ẹ̀kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì àdúrà bàbá wa Ànábì wa Ibrahim, Ànábì wa Adam alayhi salatu wasalam. Rabbana zalamuna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana zalamuna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Olúwa a ti ṣàbòsí fẹ́mi ara wa, ọlọ́tí wà nù wa, oníṣìnà wà nù wa, oníjìbìtì wà nù wa, ẹlẹ́bọ wà nù wa, àbòsí ní gbogbo tí wọ́n kà kalẹ̀ yìí. Wa illam taghfir lana tó o bá foríjì wa wa tarhamna kó kẹ́ wa lanakunanna minal khasirin a máa wà nù ẹni òfò ni o. Both our father, our mother, Adam and Eve, they said, oh Allah, we have wronged our souls. We have committed a lot of atrocities. If you refuse to forgive us and send your blessing on us, we are going to be among the losers. Àdúrà ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ẹlẹ́ẹ̀kẹta, wa ufawidu amri ilallah, inna Allaha basirun bil ibad. Wa ufawidu amri ilallah, inna Allaha basirun bil ibad. Oh Allah, we rest all our fear. We direct all our fears unto you in Allah, because you Allah basirun bil ibad. You see all your servants. Olúwa, adarí gbogbo àlámọ̀rí rẹ̀ sọ́dọ̀ rẹ̀ torí pé orí ẹrú rẹ̀. Wákàtí àwọn bàbá yẹn dání ẹ̀ wọ́n ní orí mi, ó mọ̀ mi, ó mi rò ọkàn mi, tètè dá mi lóhùn, kojú máa tì mí o, tètè dá mi lóhùn, kọ̀tà máa yàn mí. Wa ufawidu amri ilallah. We cannot do it ourselves. We call unto you, Almighty Allah. In Allah basirun bil ibad. Because you Allah, you see all your servants, all your servants. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin òǹlàdúrà Ànábì wa Jonah tamasi Yunus nígbà tó sọ sínú ẹja tí ẹja gbé mi nínú òkùnkùn dúdú ó ní la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. There's no deity worthy of worship except you, Almighty alone. I am a wrongdoer. I am a wrongdoer. Clothe all man fastajabna lahu wa najaynahu min al-ghammi wa kazalika nunjil mu'minin. Ó ní wo Olúwa o, èmi jẹ́ kanú alábòsí, làmí kò níbi tí mo tẹ̀rí sí, adẹ̀ní kí ẹja lọ pọ̀ sí ti omi. Ọ̀nà ni ẹni tó bá ṣe bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká náà máa ṣàdúrà yẹn kọ́lọ́n kó là wá, àti nùwánú wàhálà àti làásìgbò, àdá ìbọn ọ̀bẹ ògùn rán. Nílẹ̀ Yorùbá, wọ́n wọlé tí ọba, wọ́n wà ààfin ọba Ògbómọ̀ṣọ́, wọ́n wà ààfin ọba Èkó, kí ló tún kù? Àwọn olórí wa nìyí. These are our leaders. Yorùbá respect our kings. You can see. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún ọ̀nà ni la hawla wala quwwata illa billahil aliyyil azim. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Illa billahi aliyyil azim. Illa ẹ̀ ti wọ́gbọ̀ yókù náà ní járe. Illa billahi aliyyil azim. Ọ̀pọ̀ pé illa billahi ó wá dúró aliyu alazim olọ́bẹ̀. Àmọ́ illa billahi aliyyil azim ló correct.
La hawla wala quwwa, no ability, no power except from you alone. La hawla, no ability, wala quwwa, no power illa billah, except from you Allah. Àdúrà márààrún nìyẹn o, àdúrà márààrún nìyẹn o. Ká máa ṣe, ká máa ṣe, ká máa lọ síbi tí wọ́n bá ti ń fa wàhálà, tá a bá dèjì já síbẹ̀ ká wá bí tá a máa sá gbà, ká tún máa wà á ra nǹkan nísìnyí. Àwọn èèyàn ti lọ jí nǹkan kó ní store, má ra fridge, má ra microwave, má ra seaway, má ra air condition, má ra phone. Hey, all these electronics gadgets, don't buy it right now unless from a reputable and registered stores, and collect your receipt. Because by the time they started tracing all these goods, you may be a victim. Ẹ jọ̀ọ́, má ra lòkù fóònù pàápàá, má ra lòkù fóònù tó o bá lágbára 15, 25, 40,000 fóònù, lọ́ra pèmí padà ọwọ́ ń ro mí, lọ́ra fóònù 3,000 o. People have already looted some shops. Don't buy any goods from anybody except a register and a known shops. Ọ̀rọ̀ lọ́rọ̀ ẹjẹ́ lẹ́jọ́ kò ní di tiwa o. A ní ìlú míì kọjá Nàìjíríà o. Bó ṣe bẹ̀rẹ̀ ní Libya nìyí o, Iraq, Yemen, Syria, Afghanistan, Egypt, Rwanda, Liberia, Somalia, Mali. Wọ́n ṣe lọ́hùn o. This is how it started. Àwọn tó ń agitate fún federalism àwọn kan sinmi, àwọn náà join wàhálà ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ṣe wàhálà. If the only way to the only way out is resurrection, let us do it amicably. We have representative, call our representative to put a motion for resurrection. Aléyàn ń bẹ̀ tẹ́wọ́n pé kó ká dá dúró ló máa jó, ẹ jẹ́ ká dá dúró. Ìgbà tó ń bá kàfọ́ kú la máa kú, tó bá la máa ní la máa ní. Ẹjọ́ ń torí tọ́lọ́hún ká tó ń rí àpérèsì tá à ń sọ nǹkan mẹ́ta tá à ń rí ká máa ṣe lásìkò yìí. Ká ṣọ́ ọ̀rọ̀ tá à ń sọ, ká má máa jáde ní gbogbo ìgbà, ká dẹ̀ máa ronú sí àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣe. Àwọn àdúrà náà sọ lámúná àǹfùsàná wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Ẹ̀kẹta àwọn fàwídò àmúrí ilallah inna Allaha basirun bil ibad. Ẹ̀kẹrin la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ẹ̀karùn-ún wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Adúpẹ́ fẹ́ǹtẹ̀ ń gbọ́ wa, fẹ́ǹtẹ̀ ń wò wá. Àtúpẹ́ lórí rédíò lọ́sẹ̀ yìí Alhaji wa Saheed Ọlásùnkànmí Ọlábí ọ̀nà ọba wa jẹ́ olùgbọ̀wé ètò náà. Ti tẹlifíṣàn Alhaji wa Ibrahim Ọlásùnkànmí Kásímù àti àwọn alájà sọ́ọ̀lì àti ìdókòwò Kásímù. Gbé náà ládùúpẹ́ fún àlè máa dárúkọ àsìkò sí Ọlọ́run kó bá fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Allahumma ya waliyal waba wa ya kashfal bala wa ya dafi'al bala isrifa nazal waba birahmatika ya arhamur rahimin rabbi najini wa alana mimma ya'malun ta'azzadna bizidi sati wal jabarut wa tasamna bi rabbil malakut wa tawakkalna ala al-hayy allazi la yamut allahumma isrifa nazal waba wa qina sharra rada wa najana min at-tani wa tarul bala bi lutfika ya latif ya khabir innaka ala kulli shay'in qadir allahumma ya musarrif al-qulub sabbit qalbika ala ta'atika allahumma adina fi ma hadait wa afina fi ma afait wa tawallana fi ma tawallaita wa barik lana fi ma ataita wa qina sharra ma qadaita fa innaka taqdi wa la yuqda alayka fa innahu la yasilu ma walaita wa la yasilu ma adaita tabarakta rabbana wa ta'alaita ya sal jalal wal ikram rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina asabana. Ọlọ́run àlàáfíà bá jogún ẹ̀sùn Nàìjíríà, bá jogún ẹ̀sùn Èkó àti gbogbo àgbáyé o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí. Wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà.